Ẹ kú dédé wò níbi tí ẹ bá ti ń gbọ́ mi. Ẹ káàbọ̀ sí yàrá ìkàwé lónìí. Èní ní ọjọ́ kọkàndínlógún àti ìrìn àjò ọgọ́rùn-ún ọjọ́ tí a bẹ̀rẹ̀ tí à ń ṣe àlàyé ọkọ̀. A dẹ̀ ti sọ àwọn nǹkan tó lọ díẹ̀. Ní ẹ̀kọ́ tó kọjá, a bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí overheating. Ẹ má gbàgbé pé orí ìpele kẹrin la ṣì wà tí à ń sọ̀rọ̀ lórí cooling system. A bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa overheating. Àmúmẹ́nuba báwo la ṣe máa mọ̀ pé engine wa ti ń ṣe overheating, a sọ̀rọ̀ yẹn lánàá. Lónìí a really fẹ́ wo àwọn ìdojúkọ tí ó lè dé bá cooling system. Ó lẹ̀ pé a ti bẹ̀rẹ̀ lánàá, òun náà ni overheating, ṣùgbọ́n gbogbo àkànṣe ẹ̀yà cooling system ìdojúkọ mẹ́ta ni àwọn ọlọ́kọ̀ máa ń sábà ní lórí ẹ̀. Àkọ́kọ́ ń bẹ̀ òun ni overheating yẹn tí a bẹ̀rẹ̀ lánàá. Overheating. Ìdojúkọ àkọ́kọ́ nìyẹn. Ìdojúkọ ẹlẹ́ẹ̀kejì òun ni coolant leakage. Coolant leakage. Ìdojúkọ ẹlẹ́ẹ̀kẹta òun ni engine takes time to warm up. Engine taking too much time to warm up. Engine ò tètè gbóná. Ìdojúkọ alákọ̀ọ́kọ́ ni wípé engine ń gbóná ju overheating. Ìdojúkọ ẹlẹ́ẹ̀kejì tó máa ń sábà ṣẹlẹ̀ òun ni coolant leakage. Omi tá à ń rọ sínú radiator ó máa ń jò. Ẹlẹ́ẹ̀kẹta òun ni engine takes time to warm up. Engine ò tètè gbóná. Ìdojúkọ tí ó máa ń sábà ṣẹlẹ̀ lélẹ́yìí. Mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ ni ìyípa kan máa ṣàlàyé ẹ̀. A máa wò kí ló lè fà á àti pé kí ni ọ̀nà àbáyọ. Tá bá bẹ̀rẹ̀ pẹ̀lú overheating tá a ti bẹ̀rẹ̀ lánàá, ká túbọ̀ ṣàlàyé lórí ẹ̀. Bó tilẹ̀ pé a ti sọ̀rọ̀ lórí symptoms, ẹ jẹ́ ká wá sọ̀rọ̀ lórí táyà ọkọ̀ wa bá ń ṣe overheating. Kí ni àwọn nǹkan tó lè fà lórí àwọn nǹkan tí a ti ṣàlàyé? Ẹ má gbàgbé pé a ṣàlàyé lórí water pump, a ṣàlàyé lórí water jacket, a ṣàlàyé lórí bond gasket, head gasket, a sọ̀rọ̀ lórí radiator, a sọ̀rọ̀ lórí thermostat. So àkópọ̀ gbogbo nǹkan tí mo ti sọ yìí, tí ẹ bá wá ní ìdojúkọ pé ọkọ̀ yín ó ń gbóná jù, níbo ni ọkọ̀ yín kọ́kọ́ máa lọ? So nǹkan tá à ń pè ní troubleshooting, a fẹ́ wá kí ló lè fà á, òun là ń pè ní troubleshooting. Kí ni nǹkan tó lè ṣẹlẹ̀? Àkọ́kọ́, tí ọkọ̀ bá ń gbóná, ohun tí a máa kọ́kọ́ wò ni wípé a mọ̀ wípé coolant yẹn, omi, òun ni ó ń lọ tó ń bọ̀ láti inú engine wá sí inú radiator. So tó bá ṣẹlẹ̀ wípé engine ń gbóná jù, ó túmọ̀ sí wípé nǹkan kan ti ṣẹlẹ̀ sí, ẹ mọ̀ pé mo sọ wípé continuous process ni, nǹkan kan ti ṣẹlẹ̀ sí process yẹn nìyẹn. Àwa bẹ̀rẹ̀ sí ní mú lẹ́yọkọ̀ọ̀kan pé kí ló lè ṣẹlẹ̀. Àkọ́kọ́, ohun tó lè ṣẹlẹ̀ ni wípé bóyá coolant yẹn gan ó ti lọlẹ̀. Ṣé mọ̀ pé coolant yẹn ó níbi tó gbọ́dọ̀ dé? Bẹ́ẹ̀ ni, tó bá ti lọlẹ̀, ó túmọ̀ sí pé coolant yẹn fún rẹ̀ kò pọ̀ tó nínú engine, kò tó gbé ooru tó wà nínú engine. Engine yẹn lè máa bẹ̀rẹ̀ sí ní ṣe overheating. So ohun tó lè kọ́kọ́ fa overheating àkọ́kọ́ ni coolant shortage. Coolant shortage. Tí omi tó bá wà ní radiator bá ti lọlẹ̀ jù, tí kò bá tó, ó lè fa overheating. Bẹ́ẹ̀ ló ṣe jẹ́ nǹkan tó dáa kí a máa wo omi inú radiator wa ní òrèkóòrè. Bó tilẹ̀ pé kò ń ṣe pé gbogbo àlá ló yẹ ká máa rọmi sí i, nítorí pé tí cooling wa bá iṣẹ́ dáadáa, omi inú radiator yẹn, coolant yẹn kò yẹ kó máa kàn déédéé lọ láì pé nǹkan kan bá ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n a gbọ́dọ̀ máa àbójútó pé ṣó wà ńbẹ̀, because nǹkan kan ti lè ṣẹlẹ̀ kẹ́yìn gan máa mọ̀, òsì kan lè ti bẹ́ kẹ́ ẹ má mọ̀, nǹkan kan lè ti ṣẹlẹ̀ kẹ́ ẹ má mọ̀ kí leakage ti wà, kómi ti dànù. So ṣùgbọ́n tí ẹ bá yẹ̀ ẹ́ wò, ẹ lè tètè mọ̀ pé kíní ti lọlẹ̀, ẹ lè wò kí ló fà á. Wọ́n dẹ̀ jẹ́ pé bóyá kò sí nǹkan tó ṣẹlẹ̀, bóyá ó kàn lọlẹ̀ díẹ̀ ni, ẹ lè tọ́pù ẹ̀. So àkọ́kọ́, ohun tó lè fa overheating òun ni coolant shortage. Ẹlẹ́ẹ̀kejì, nǹkan tó lè fa overheating òun ni tí mo pè ní debris, ìdọ̀tí
debris, rust. Nígbà míì tí coolant system wa tí ó bá ti pẹ́ tí a ti flush ẹ̀, ìdọ̀tí máa ń wà ńbẹ̀, rust gbogbo ẹ̀ ti lè pọ̀ débi wípé ó máa wá ti ṣe àkóbá fún pé kí coolant yẹn kó máa lọ kó máa bọ̀. Bẹ́ẹ̀ni, tó ńgbà míì ó máa nílò pé kéèyàn kàn flush system yẹn. Flush, kí ni ìtumọ̀ flush? Túmọ̀ sí pé gbogbo ohun tó wà nínú ẹ̀ ká dà á nù, ká flush ẹ̀, ká fún dànù, ká wá ṣẹ̀ refill ẹ̀ pẹ̀lú ìmíì. Ó ti yé wa. Àwọn tó ń ṣe ọkọ̀ gan máa ń recommend nígbà míì gan pé ẹ̀ẹ̀kan láàrin ọdún kan, àwọn míì máa sọ pé ẹ̀ẹ̀kan láàrin ọdún méjì, ó yẹ ká máa pààrọ̀ coolant nínú ọkọ̀ wa. So tí ìdọ̀tí bá ti pọ̀ jù, ìdọ̀tí lè ti dí àwọn ibi tí coolant máa ń gbà. So omi yẹn, coolant yẹn ò ní lè ráyè jáde bó ṣe yẹ kó jáde. Èyí máa fa overheating. Ẹlẹ́ẹ̀kẹta nǹkan tó lè fa overheating, òun ni faulty water pump. Ṣé ẹ mọ̀ pa sọ̀rọ̀ water pump, a dẹ̀ sọ pé water pump ni ó máa ń pèsè agbára tí ó máa ń ti omi jáde wá sínú radiator. Is the heart of the cooling system. Torí pé òun ló máa ń make sure wípé coolant ó circulate system yẹn. So tí pumping water pump ò bá dáa, ó lè jẹ́ kí engine overheat torí wípé omi ò ní lè jáde bó ṣe yẹ kó jáde. Tí water pump ò bá iṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́, ó lè jẹ́ due to pé bóyá belt ẹ̀, fún èyí tó bá ń lo belt tó jẹ́ pé engine ló ń wà, belt lè ti já. Tí belt bá ti já, kò ní lè wa water pump. Bóyá bearing ẹ̀ lè ti bàjẹ́ kó máa pariwo. Tí bearing bá ti bàjẹ́, àkúntẹ́ máa fi mọ̀ ní pé water pump yẹn á máa pariwo lórí iṣẹ́. Bẹ́ẹ̀ni, so ó máa affect iṣẹ́ water pump. Tí belt fún rẹ̀ náà bá bad, bóyá ó ti slack jù, tí belt bá ti slack jù, ó máa ń tá à ń pè ní slipping, ó máa yọ̀. Instead kó wa water pump, á máa yọ̀ lórí ẹ̀. So gbogbo eléyìí ó dá lórí water pump. Tí water pump kankan bá ṣẹlẹ̀ tí ò jẹ́ kí water pump ṣiṣẹ́ dáadáa, ó lè fa overheating. Kí ni nǹkan tó tún lè fa overheating? Tí thermostat bá wà faulty thermostat, bóyá thermostat tó yẹ kó ṣí kò ṣí nígbà tó yẹ kó ṣí, ó máa fa overheating. Nítorí pé engine, omi tó wà nínú engine á máa fa orí ẹ̀ mu. Ó máa débi kan débi pé ó máa gbóná. Tó bá ti gbóná yẹn, ó máa dé ibi tó máa bẹ̀rẹ̀ sí ní hó, ó máa dé boiling point tó máa bẹ̀rẹ̀ sí ní hó. At that point, ẹ máa ti mọ̀ wípé téèyàn fi lè tètè mọ̀ wípé water pump ò ṣí ni wípé ẹ rí i pé engine ti gbóná ṣùgbọ́n radiator ò gbóná. Bẹ́ẹ̀ni, radiator ó yẹ kó gbóná ni nítorí pé omi tó ti gbóná máa jáde wá sínú ẹ̀. Ṣùgbọ́n tẹ́ ẹ bá experience wípé ọkọ̀ yín engine ẹ̀ ń gbóná ṣùgbọ́n radiator tó yẹ kó gbóná ò gbóná, ó túmọ̀ sí wípé omi tó gbóná tó wà ní engine kò ráyè jáde. Radiator ò ní gbóná. Ìyẹn fi hàn wá wípé thermostat yẹn ó ti ní yọnu. Ó túmọ̀ sí pé ó ti tì, kò ṣí, kò jẹ́ kí omi kó jáde. Ìyẹn faulty thermostat. Àwọn nǹkan tó máa ń sábà fa overheating lélẹ́yìí. Bó tilẹ̀ pé a tún láwọn nǹkan mìíràn tó lè fa overheating tí ò tiẹ̀ ní ṣe pẹ̀lú cooling system. Bẹ́ẹ̀ni, engine kan lè overheat tí ò dẹ̀ ní kankan ṣe pẹ̀lú cooling system. Ìgbà míì tí ojú ọjọ́ bá gbóná jù, ó lè fà á. Bẹ́ẹ̀ ó lè má fi bẹ́ẹ̀ ṣẹlẹ̀ ní àdúgbò wa, àwọn àdúgbò kan wà tó máa ń gbóná, ó lè fa overheating. Aláwọn ìdí bẹ́ẹ̀ náà. Then tí radiator cap náà ò bá dáa, a ṣàlàyé yẹn lánàá. Number 5, radiator cap tóun náà ò bá dáa, mo ṣàlàyé yẹn dáadáa lánàá, òun náà lè fa overheating. Gbogbo yẹn ó dá lórí overheating. Kí wá ní ọ̀nà àbáyọ? Tí coolant bá short, ohun tá a máa kọ́ bira ní pé kí ló fà á tí coolant fi short? A máa observe ẹ̀. Short yẹn ṣó máa ń ṣẹlẹ̀ because kò yẹ kó short, but tó bá yẹ̀ wò bí ó ti wá wálẹ̀, ẹ máa kí ni nǹkan tó lè fà? Ṣó ń jò ni? Ìyẹn ló gbé wa lọ sí coolant leakage. Ẹ wo hose, ṣé kò ń ṣe pé ó ń jò?
nígbà míì water pump gan ó ní sí water pump sí ó lè máa gbàbẹ̀ jò kó máa drop, ṣùgbọ́n fún àwa tá a bá ń lo ọkọ̀ wa bá ń lo coolant tí ó kàn ń ṣomi, ó easy láti tètè trace ẹ̀ nítorí pé dye máa ń wà lórí coolant, ó máa stay ní ibi, ẹ máa lè trace ibi tómi ẹ̀ ń gbà jáde tó ti ń jò. So ẹ máa wò ó pé ṣé ó ń jò ni. Tí kò bá jò, tí kò bá jò, ó túmọ̀ sí wípé bóyá engine yín bóyá ó ti ń ṣe overheating nìyẹn. So ẹ wo àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ wò. Tẹ́ bá rí pé everything wà intact, then ẹ lè fi sí, ẹ lè bu fún so that ó máa wà ní ibi tó yẹ kó wà. Then tí debris and rust sọ ọ̀nà àbáyọ pé a máa flush ẹ̀ ni. Faulty water pump, tó bá rí pé nǹkan tó ṣe é tún ṣe ni wọ́n á tún, tí ò bá ṣe nǹkan tó ṣe é tún ṣe, wọ́n máa replace ẹ̀ ni. Faulty thermostat, ìyẹn náà wọ́n máa replace ẹ̀ ni. Radiator cap, wọ́n máa fi míì sí ni. Ẹ ká lọ sí coolant leakage, ó ní pé coolant kàn ń jò. Tẹ́ bá rí wípé coolant ń jò, gẹ́gẹ́ bí mo sọ bóyá ó ń wálẹ̀, ẹ wo ó lè jẹ́ hose kan ló ti bẹ́ níbì kan, ó lè jẹ́ níbi water pump, ó lè jẹ́ ibì kan ló ti fọ́ lára ẹ̀ bí ó possible, ó lè jẹ́ pé bóyá gasket ló ti burn tí ó wá mi ẹ̀ ń miss mọ́ tó ń lọ sínú internal, tá à ń pè ní internal leakage. So gbogbo eléyìí ni àwọn akọ́ṣẹ́mọṣẹ́ máa wò pé kí ni nǹkan tó ń fa leakage. So ó lè jẹ́ nǹkan kékeré, ó dẹ̀ lè jẹ́ nǹkan tó serious. Then engine takes time to warm up, ìyẹn tó jẹ́ ìparí. Tí engine ò bá tètè warm up, ohun tó máa ń sábà fà á òun ni wípé thermostat ó ti sílẹ̀ permanently, thermostat ò tì. Tí thermostat bá ti sílẹ̀, ohun tó máa ṣẹlẹ̀ ni wípé thermostat tó yẹ kó dí omi nígbà tẹ́ bá kọ́kọ́ tanná sí ọkọ̀ yín, kò ní jẹ́ kí omi tó wà ní engine kó jáde, omi á kàn máa lọ àbọ̀ torí pé ó ti sílẹ̀ permanently. tó bá ti sílẹ̀ permanently, omi ò ní lè dúró sínú engine, cycle yẹn máa continue ni, engine ò ní tètè gbóná. Tí engine ò bá tètè gbóná, ohun tó likely kó ṣẹlẹ̀ òun ni pé thermostat ó ti sílẹ̀ kò tì mọ́. So èyí tí ò bá jẹ́ ń bẹ̀, gẹ́gẹ́ mo sọ, overheating yìí tiẹ̀ ní agbára, ó dangerous. Téèyàn ò bá tètè ṣe, ó lè ba iye engine jẹ́. Bẹ́ẹ̀ ni, ó lè ba iye engine jẹ́. Torí ẹ̀ ló jẹ́ pé tí a bá ń wa ọkọ̀ wa, a gbọ́dọ̀ máa ṣe àkíyèsí gbogbo àwọn ohun ìwọ̀n tó wà ní ojú dashboard wa tá à ń pè ní àwọn gauges yẹn, a gbọ́dọ̀ máa wà, a gbọ́dọ̀ máa monitor ẹ̀. So lórí cooling system, a ti dé ibi tí ó yẹ ká dé lórí cooling system, a ti gbé yẹ̀wò, a ti wo àwọn nǹkan tó lè ṣẹlẹ̀, kùdìẹ̀kudiẹ tó lè ṣẹlẹ̀, a dẹ̀ ti wo ọ̀nà àbáyọ. So tí ẹ bá ní ìdojúkọ tó jọ mọ́ ohun tá a ti sọ, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká wo ìrírí yín, báwo lẹ ṣe rí, kí ló ṣẹlẹ̀, báwo ni ẹ ṣe resolve ẹ̀. Mo rántí ìgbà kan tí wọ́n gbé ọkọ̀ kan wá sí ibi tí a ti ń tún ọkọ̀ ṣe. Àwa bẹ̀rẹ̀ sí ní wò kí ló ọkọ̀ yìí máa ṣe overheating. Tí wọ́n bá ń wọ ọkọ̀ yìí láàárín ìlú, kò ní ṣe overheating. But tán bá ti dé gbàgede express, wọ́n tẹ̀ lọ́mọ, á bẹ̀rẹ̀ sí ní ṣe overheating. Kí ló fà á? Wọ́n bẹ̀rẹ̀ sí ní wò, wọ́n wo radiator, wọ́n ṣe gbogbo ẹ̀. Ká má fọ̀rọ̀ gùn, cylinder ló ti kákò. Ẹ mọ̀ pa sọ̀rọ̀ lọ́wọ́ láàrin lórí wrap cylinder ti kákò. Cylinder tó ti kákò yẹn kò jẹ́ kí, tí cylinder bá ti kákò, kò ní lè jẹ́ kí top gasket, even tẹ́ bá gbé top gasket lé, leakage sì máa wà. So ooru máa sá lọ. Tí ooru bá dẹ̀ ti ń sá lọ, ẹ mọ̀ pé mo ṣàlàyé ẹ̀ lánàá, temperature máa increase. Coolant yẹn máa dé boiling point yẹn. Tí coolant bá dé boiling point yẹn, ó máa bẹ̀rẹ̀ sí ní boil, engine máa overheat. So ìgbà tán ṣe replace cylinder head, òun ni overheating yẹn ṣe stop. So máa fẹ́ kẹ́ ẹ ṣe ẹ̀rí yín, ṣé ẹ ti ní ìdojúkọ tó jọ mẹ́lẹ̀ rí? Kí ló ṣẹlẹ̀? Kí lẹ ṣe? Kí ni experience yín? Agẹ́bùn máa ń sọ ohun tó dáa tẹ̀lé ṣe fún mi bí ẹ ṣe ń fọ́rọ̀ wọn ni pé kẹ́ ẹ bá mi fẹ́ràn ẹ̀, wọn ni kẹ́ ẹ like ẹ̀, kẹ́ ẹ lè bá mi dá sí níbi tí àtàlàtà ti ń dá sí ọ̀rọ̀. Ní ẹ̀kọ́ tó máa tẹ̀lé léyìí, a ti parí module 4, a máa bọ́ sí ìpele 5, ìyẹn module 5, ẹ̀kọ́ kìíní. Ẹ ṣeun, màá tún máa rí ní ẹ̀kọ́ tó ń bọ̀. Ó dàbọ̀.